igbá tí a gbé lọ́nà tí yóò rọrùn láti fi gbé omi tí yóò sì rí àyè gba nǹkan sínú ẹ̀, òun là ń pè ní ọ̀gbùn. Ọ̀gbùn yìí sì rèé, àwọn apẹja máa sábà lò ó láti lè jẹ́ kí wọ́n ha omi. Wọ́n tún máa ń lò ó lásìkò ẹ̀rùn nígbà tí wọ́n bá fẹ́ ha omi láti dè sun omi. Àwọn tí wọ́n bá ní àǹfààní láti súnmọ́ àwọn apẹja, òun ni ọ̀rọ̀ yìí lè yé dáadáa. Àmọ́ lónìí ohun tí a máa gbé yẹ̀wò ni ìpèdè gbogbo wa nìṣòwò ògún, tẹ́ja bá sọ lódò òní ìtòtó. Báwo ni ògún ṣe jẹ mọ́ iṣẹ́ apẹja? Ó yá, ẹ já lọ lórí ìkànnì ìṣẹ̀dálẹ̀ Abínibí Wa. Ìṣẹ̀dálẹ̀ bàbá wa, ohun àbíwábí bàbá wa ni àṣà ọmọ Yorùbá. Bóyá tó máa ti ẹ̀kú o ká tó ṣàna. Láti pín gbogbo tẹ́tí láǹfààní láti máa wò mí orí ìkànnì wa, ìkànnì yín, ìkànnì ìṣẹ̀dálẹ̀ Abínibí Wa náà lẹ́wà. Olúwabùkọ́lá Adélékè Adégbọlá lórúkọ tí mò ń jẹ́. Bí òní bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ̀yin láǹfààní láti darapọ̀ mọ́ wa lójú òpó yìí, oore pàtàkì tí ẹ lè ṣe fún wa ni pé kí ẹ bá wa tẹ aago ìdárapọ̀ mọ́ láti lè máa mọ àwọn ìgbà tí a bá ń fi oríṣiríṣi àwọn iṣẹ́ ìwádìí tí à ń gbé jáde nípa àwọn ìṣẹ̀dálẹ̀ Abínibí Wa tó yẹ kí a mọ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà. Nígbà tí a bá gbé jáde, ẹ fi lè láǹfààní láti mọ̀ àti láti lè darapọ̀ mọ́ wa. Ṣé ẹ mọ̀ pé ní gbogbo ìgbà ni mo máa ń sọ fún wa wípé àwọn nǹkan tó bá jẹ́ nǹkan ìṣẹ̀dálẹ̀ Abínibí Wa, wọn ò ṣeé fi ojú ìgbàlódé, wọn ò ṣeé fi tú. A ní láti wo kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ ká tó lè mọ ojúlówó ohun tí nǹkan ọ̀hún tó bá lọ. Ẹ sì mọ́ gbàgbé pé àwọn àgbà bọ̀ wọ́n ní ihun tó bá jọ ohun báyìí, òun là á fi wé ohun. Ìpèdè eléyìí tí à ń gbé yẹ̀wò lónìí pé gbogbo wa nìṣòwò ògún. Ǹjẹ́ iṣẹ́ apẹja ṣé ológun ni wọ́n bí? Kí n tó yẹ kẹ́ ẹ kíyèsí nù. Bí ìpèdè yìí ṣe tọ̀nà ni wípé gbogbo wa ní ìṣòwò ọ̀gbùn. Oríṣìí igbá kan ni ọ̀gbùn. Ṣé ẹ mọ̀ wípé èso gangan ni igbá ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀? Tó bá ṣe wípé a láǹfààní láti dé oko níbi tí èso igbá wà, ẹ ò bá láǹfààní láti rí i. Àmọ́ gan pé a ti fi àwòrán rẹ̀ sí ojú òpó rí. Orí igbá yìí, nígbà tí àwọn àgbẹ̀ tí wọ́n bá ká èso igbá, àwọn ni wọ́n wá á tí wọ́n ó gé sí oríṣìí nǹkan tí wọ́n bá fẹ́ fi ṣe. Ṣé ẹ mọ̀ pé ní Yorùbá wọn a máa fi igbá, wọn a máa fi kọ oúnjẹ kó tó di wípé ayédáyé ọ̀làjú tá a bẹ̀rẹ̀ sí ní lo ike, tá à ń lo irin, tá à ń lo oríṣiríṣi nǹkan. Ìdí náà sì rèé tó fi jẹ́ wípé ohun tí a fi ń kọ oúnjẹ títí di òní, ìgbá kọ́ ní jẹ́ igbá ìkọ oúnjẹ. Bí wọ́n ṣe ń láti máa wọ́n lo eléyìí láti fi, ó ní àwọn eléyìí tí wọ́n máa ń ṣe ní kótó láti fi pọn omi tí inú ẹ̀ ó lè fẹ̀ láti fi lè gba omi. Eléyìí tó jẹ́ kékeré wà tí wọ́n gé, tí wọ́n ha inú ẹ̀ láti jẹ́ kékeré tí ó jẹ́ igbá ìbomi. Oríṣiríṣi àrà ni àwọn baba ńlá wa máa ń fi èso igbá ni wọ́n máa ń fi dá. Àmọ́ eléyìí tí wọ́n bá fẹ́ fi ṣe ọ̀gbùn yìí, wọ́n á há tí ó jinú díẹ̀, ṣùgbọ́n ẹnu ẹ̀ ó ṣe òtò, yóò fẹ́ fẹ̀, yóò fẹ́ dàbí ìrísí ìgbàkú ayé àtijọ́ tó jẹ́ wípé ibi ojú ibi téèyàn ó fọwọ́ mú yóò wà ńbẹ̀ kékeré báyìí. Mo rí ibi ló jẹ́ kí n lè júwe rẹ̀, àmọ́ nígbà tí mo rí ní ìgbà náà, àlákàsí pé nǹkan tí ó tiẹ̀ ti wá lọ tá ṣẹ̀ṣẹ̀ máa fi ẹnu lásán júwe lásìkò yìí ni. Ṣé wá rí ọ̀gbùn yìí, àwọn apẹja ni wọ́n máa ń lò ó. Wọ́n fi máa ń wo sàkun, ó máa ń rọ̀ wọ́n lọ́rùn láti lè wo sàkun ibi tí ẹja bá wà nínú odò. Àwọn ọ̀gbùn máa ń tún ṣe ọ̀gbùn kékeré, eléyìí tó jẹ́ oríṣìí kékeré ẹ̀, òun ni wọ́n máa ń sábà lò lásìkò ẹ̀rùn nígbà tí omi bá gbẹ tí wọ́n bá fẹ́ dè sun. Wọ́n á fi apá ibi orísun omi láti lè jẹ́ kí omi ó sun jáde. Àmọ́ eléyìí tí à ń gbé yẹ̀wò lónìí gangan, òun ni eléyìí tó jẹ́ ọ̀gbùn ńlá tí wọ́n máa ń lò pé gbogbo wa ní ìṣòwò ọ̀gbùn. A ti mọ bá a ṣe é mú ọ̀gbùn, a sì ti mọ bí a ṣe é fi mọ nǹkan tí ń bẹ nínú omi tá a bá jù sínú odò. Ó ní wọ́n fi máa ń sọ ní ìgbà náà wípé gbogbo wa ní ìṣòwò ọ̀gbùn. Bẹ́ja bá sọ lódò, àmọ́ ń tó tó, àmọ̀ye ń tó tó.
kì í ṣe gbogbo wa ní ìṣòwò Ògún. Ẹ ti mọ̀ wípé Ògún, àwọn alágbẹ̀dẹ, àwọn oníṣẹ́ tó jẹ mọ́ irin, àwọn ni wọ́n bá Ògún ṣe. Nítorí náà ẹ jẹ́ ká máa kíyèsí. Lóòótọ́ púpọ̀ àwọn nǹkan ìṣẹ̀dálẹ̀ wa yìí ò ní a ò rí mọ́ láwùjọ wa, àmọ́ síbẹ̀ ó yẹ ká máa jẹ́ kí a mọ eléyìí tó tọ́ tó tọ̀nà. Gbogbo wa ní ìṣòwò. Ó rí pé àwọn èèyàn máa ń sọ wípé èèyàn ló sọ igbá di ọ̀gbún. Igbá ọ̀gbún yìí kì í ṣe wípé ọ̀gbún gangan ló so lórí igi. Òwe Yorùbá tí wọ́n máa ń pa ni. Tó bá rí pé ayé ti pa kádàrá rẹ̀ dà. Torí tẹ́ ẹ bá rí ìrísí ọ̀gbún, ẹ wò pé báwo ni wọ́n ṣe farabalẹ̀ láti gbẹ́ tí wọ́n fi yọ ojú ibi téèyàn ó fọwọ́ sí lára rẹ̀, tí àyè sì wà láti fi wo takun òṣùwọ̀n tí ń bẹ nínú odò. Òun ni wọ́n fi máa ń sọ wípé gbogbo wa ní ìṣòwò ọ̀gbún. Apẹja ni wá, apẹja ni mí. Ó ti mọ̀ wípé tá a bá fi ọ̀gbún sí abẹ́ inú omi, tó bá ṣe omi tí nǹkan wà ń bẹ̀, bá bá ti fi ọ̀gbún sí, ó ní àmì tí wọ́n máa ń rí. Ẹ má wulẹ̀ parọ́ fún mi o. Gbogbo wa ní ìṣòwò ọ̀gbún. Bí ẹja bá sọ lódò, àmọ̀yé ń tótó. Nítorí náà bí ẹ bá gbọ́ níbi tí wọ́n bá tún ti ń sọ wípé gbogbo wa ní ìṣòwò Ògún, ẹ tọ́ wọn sọ́nà wípé Ògún onírè, àwọn oníṣẹ́ irin, àwọn ni wọ́n ń bọ̀, àwọn ni wọ́n ń ṣiṣẹ́ tó jẹ mọ́. Àmọ́ fún àwọn apẹja, ohun tó tọ̀nà ni gbogbo wa ní ìṣòwò ọ̀gbún. Bí ẹja bá sọ lódò, àmọ̀ ń tótó. Ibi tí màá ti máa ṣe ẹnu ní dédé síbí lórí àkànṣe ètò lórí ìkànnì ìṣẹ̀dálẹ̀ Abínibí Wa fún tòní. Ìpàdé mi àti yín tún di ní ọjọ́ míì, ọjọ́ ire. Ògèdè ire báyìí lójú owó rí, ògèdè ire lójú wa ọmọ rí ní gbogbo ìgbà. Ọgbẹ́ mi tún ti ṣe tó ń padà relé ìdáwó náà nù. Alùpùpù mi tún ti gbọ̀yẹ́ ìṣẹ̀ṣẹ̀ lónìí. Ó padà relé ìkosùn. Lékelèké mi tún ti ṣe tán. Ó padà relé ìkẹfun tuntun. Èmi a máa lẹ́mi ò ní bá wọn lọ ìlú ẹja tó lọ tí ò dé sàlẹ̀ omi. Olúwabùkọ́lá mi ò ní bá wọn lọ ìlú kọ̀ọ̀kan tó lọ tí ò dé sàlẹ̀ odò. Èmi ni màá lọ. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa níbi gbogbo tí ẹ̀ ń fẹ́ wa lórí ìkànnì náà ni màá tún bá pàdé tó bá di ní ọjọ́ míì, ọjọ́ ire. Olúwabùkọ́lá Adélékè Adégbọlá lórúkọ tí mò ń jẹ́. Ire o, ire kàbìtì.